tèmi ni àbírí Fọládé Paris tí gbogbo ènìyàn mọ̀ sí Màmá Deola. Inú mi dùn púpọ̀ láti wà níbi bíi lónìí torí kí ni tí akẹgbẹ́ wa bá ń ṣe nǹkan rere bí ẹ kó rí wa máa yá lè sọ pé bólóríire iyọ̀ kí tí ẹ náà lè dé. So ó dára púpọ̀ láti rí nǹkan tó ń ṣẹlẹ̀ níbi bíi lọ́sàn-án yìí. So ó múnú wa dùn. Nínú eré sinimá àbí nínú ṣó yìí ni pé ó máa dá wa lẹ́kọ̀ọ́ nípa àwọn ewu tó wà ní sòsáìtì àti pé gẹ́gẹ́ bí ọ̀dọ́ àwọn ọ̀nà tá a lè gbà tá a lè fi yege nínú àwọn ewu yìí. Ó dẹ̀ máa entertain wa náà ó máa dá wa lára yá. Okay. All right.